closer to your doorstep. Koiki Media, Koiki Media, Koiki Media. We bring it the work closer to your doorstep. Koiki Media, Koiki Media, Koiki Media. We bring it the work closer to your doorstep. Àwọn sálára àgbà yìí dá, àwa ló láṣà àti èdè. Ìkéde lárugẹ nílẹ̀ Oòduà o, àwa gangan ni bàbá. Koiki Media, Koiki Media, Koiki Media. Ìkéde the world closer to your doorstep. They never sabi wetin we carry for her. But e dey move closer before dem go sabi. I said they never know wetin we carry for body. But e dey move closer before dem go sabi. Ọ̀kín lọ lọ́jà ẹyẹ, ìhun ló ló lajú. Ẹyẹ tó lórí kòtò bí àdó àpèjẹ lẹ́nu. Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa. Ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa. Ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè gbódùdúwà ga. Odùduwà kò bá lè gbé wá. Ọmọ Odùduwà ṣègìrì. Ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀. Ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí. Àwa lè gba ògo ilẹ̀ wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè gbàdé adé adúláwọ̀. Àwa ni mọ̀lẹ́ tí yóò tàn káàkiri. Mo kí wa pé a kú dédé àsìkò yìí, a kú ojúmọ́ tó mọ́ wa lónìí, ojúmọ́ ire, ojúmọ́ ayọ̀, ojúmọ́ owó, ojúmọ́ ọlá, ojúmọ́ ìgbéga náà ló máa jẹ́ fẹ́nì kọ̀ọ̀kan wa láṣẹ Èdùmàrè. Mo kí gbogbo tọlọ́kùnrin àti tolóbìnrin, mo kí wa pé a kú ojúmọ́ o. Ọjọ́ àánú náà lọ́jọ́ tòní, ọjọ́ àánú náà lọ́jọ́ òní. Àánú kò ní fi ẹnì kọ̀ọ̀kan wa sílẹ̀, àánú Ọlọ́run á fi ilé ẹnì kọ̀ọ̀kan wa ṣe ibùgbé láṣẹ Èdùmàrè. Tó mo rò pé bẹ́ẹ̀ báwo àtẹ̀jíṣẹ́ tá a fi sójú amóhùnmáwòrán yìí, ẹ rí i pé a kú àmójúbà àwọn agbébọn lókè Ògùn, pàápàá jùlọ ìlú Ṣakí, Ìgbòho, Kìṣí, Ìgbẹ́tì. Tó mo kí gbogbo èèyàn ọmọ kóòtù òjìrè. Èyí à ń wí látọjọ́ yìí, láti ìgbà yìí wá, tá à ń ké, tá à ń fọ́n, tá à ń wí, tá a sì tí ì kúrò lẹ́nu ẹ̀ náà tó sì ń tẹ̀ síwájú. Ṣùgbọ́n ìgbà tá à ń wí ó dàbí pé ìwíkúwìí, ìsọkúsọ náà là ń sọ. Ìwíkúwìí, ìsọkúsọ náà làwọn tó jẹ́ àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn tó ríran, àwọn tẹ́lẹ̀dùmarè fi hàn wípé ìlú tá a wà yìí, orílẹ̀-èdè tá a wà yìí, ó mọ̀ ti kúrò ní orílẹ̀-èdè wa. Ó mọ̀ ti kúrò lórílẹ̀-èdè wa, bí ò tí ì kúrò lórílẹ̀-èdè wa ni ó ti kúrò bẹ́ẹ̀. A ò ní dènà pẹnu, a ò ní gbà wá lákòókò lówùúrọ̀ yìí. Lórí ètò tá a mú wá fún wa lórí àkú àmójúbà àwọn agbébọn lókè Ògùn. Àwọn agbébọn lókè Ògùn, bó ni a ṣe ń kú àmójúbà àwọn agbébọn lókè Ògùn. Àwọn agbébọn, àwọn báńdíìtì tí gbogbo wa ń pariwo látọjọ́ yìí, tí wọ́n ń pa kúkúrú, tí wọ́n ń pa gígùn, tí wọ́n ń pa ní ńlá, tí wọ́n ń pa kékeré, wọ́n mọ̀ ti wọ òkè Ògùn báyìí. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé bí wọ́n ṣe lé wọn ní Kwara State, bákan náà bí wọ́n ṣe fọ́n káàkiri òkè Ògùn ni wọ́n ń kó wà o. Pàápàá jùlọ bá a ṣe ń gbọ́ àti bí òkìkí ẹ̀ ṣe ń kàn. Ìlú Ṣakí,
ohun tá a gbọ́ nínú oríkì Ṣakí ni pé ogun ò jàjàjà kó kòlù Ṣakí, ṣùgbọ́n ṣógun ò ti mọ wọlé báyìí ẹ̀yin ará Ṣakí, ẹ̀yin ọmọ ìlú Ṣakí, ìjógun ò ti dé, ìjógun ò ti wọlé, ẹ̀yin olówó ìlú Ṣakí, ẹ̀yin ọlọ́lá ìlú Ṣakí, ẹ̀yin alágbára ìlú Ṣakí, ẹ̀yin mọ̀jẹ̀sí ìlú Ṣakí, ẹ̀yin ọ̀dọ́ ìlú Ṣakí, ẹ̀yin ìyá tẹ́ ẹ wà nílùú Ṣakí, ẹ̀yin ìyá àgbà, ẹ̀yin ìyá kékeré, ẹ̀yin ìyá tó jẹ́ pé ẹ̀ ń pọnmọ tó ẹ̀ jẹ́ kọ́mọ bọ́ lẹ́yìn yín, níbo lẹ wà, níbo lẹ wà, níbo lẹ sápamọ́ sí? Àkókò tó o, àkókò ti tó láti jáde àti láti gbégbésẹ̀ nílùú Ṣakí o. Hey! Ohun tá à ń wí, ohun tá à ń sọ, tá à ń fún fọ́nrán, pàápàá jùlọ tí bàbá wa olóyè Sunday Mọ́jàsọ́lá Ìgbòho Òòṣà, Òwò Bàbá Àdámì tó ń ké fún wa lókè Ògùn àti pàápàá jùlọ nílẹ̀ Yorùbá lápapọ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé ọmọ yín náà ni olóyè, tí ò bá rí kò ní wí, ó ń rí ni, bó ṣe ń rí náà ló ṣe ń wí, bó ṣe ń rí náà ló ṣe ń ké gbàjarè wípé ohun tó ń bọ̀ yìí, ohun tó ń bọ̀ yìí bó bá dé tán agbára ò ní kà á mọ́. Ẹ̀yin ẹlẹ́sìn tẹ́ ẹ wà nílùú Ṣakí, àkókò rèé láti gbé ẹ̀sìn sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ̀yin ẹlẹ́sìn, ẹ̀yin oníjà ẹ̀sìn, àkókò rèé láti gbé ìjà ẹ̀sìn sẹ́gbẹ̀ẹ́ kan. Àkókò ti tó báyìí. Tó, kí ló mú wa jáde lónìí tó jẹ́ ká tètè jáde? Bó tiẹ̀ tilẹ̀ jẹ́ pé oríṣiríṣi lẹ́tà náà ló ti ń jáde sí ọ̀dọ̀ àwọn agbófinró àti pàápàá jùlọ sí ọ̀dọ̀ ẹni tó jẹ́ olórí ìlú káàkiri. Ṣùgbọ́n ṣàdédé náà la gbọ́, bó tiẹ̀ tilẹ̀ jẹ́ pé ọwọ́ ò tí ì tẹrú ẹni bẹ́ẹ̀, ọwọ́ ò tí ì bá a, alálẹ̀ yóò sì mú un, alálẹ̀ àmúrò ẹni náà. Tó, kí lohun tó ń ṣẹlẹ̀ gan lọ́wọ́lọ́wọ́ nílùú Ṣakí báyìí? Eléyìí jẹ́ ìpèníjà, ó sì jẹ́ ìkìlọ̀, ó sì jẹ́ àkíyèsí fún gbogbo ọmọ ìlú Ṣakí pátápátá, pàápàá jùlọ àwọn ọmọ iléèwé. Àkókò ní láti jẹ́ pé kí gbogbo ìlú Ṣakí, kí gbogbo wọn jọ fọkàn papọ̀, kájọ parapọ̀ sójú kan, kájọ fìmọ̀kàn ṣọ̀kan lórí ìlú Ṣakí o. Báwo ni ètò ààbò yóò ṣe dán mọ́rán, tí ó sì dúró dáadáa nílùú Ṣakí àti àgbègbè rẹ̀? Nítorí pé àwọn arákùnrin tá à ń sọ yìí, àwọn báńdíìtì wọ̀nyí, wọ́n ti wọ̀lú Ṣakí o. Tó, arákùnrin kan la gbọ́ pé ọ̀gá àwọn báńdíìtì ó ti wọ̀lú Ṣakí láti bí ọjọ́ mẹ́ta o. Wọ́n sọ pé mọ́tò dúdú náà ló ń gbé káàkiri, tó sì ń wọ iléèwé kiri. Àwọn òbí ẹ̀ rí pé wàhálà ti dé. Ó ń wọ iléèwé kiri ni, bó ṣe ń bọ́ síléèwé kan ló ń bọ́ síléèwé kejì, ló ń bọ́ síléèwé kẹta, ló ń fojú fínlẹ̀ káàkiri. Ṣùgbọ́n mọ́tò dúdú náà ni wọ́n sọ pé arákùnrin náà ń gbé káàkiri. Ṣùgbọ́n wọn ò sọ irú mọ́tò tí í ṣe, bóyá model ni, bóyá jíìpù ni. Tó, ṣùgbọ́n mọ́tò dúdú náà ni wọ́n pè é. Ṣẹ̀ṣì mọ̀ pé mọ́tò dúdú pọ̀ jàǹtìrẹrẹ, tó sì jẹ́ pé gíláàsì wọn dúdú náà ni, téèyàn ò lè rí ẹni tó wà nínú ẹ̀. Irú mọ́tò yìí
náà ni wọ́n ní arákùnrin tá à ń sọ yìí lọ́gà àwọn báńdíìtì yìí òun ló ń gbé káàkiri nílùú Ṣakí o. ẹ dákun mo rọ gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ ètò yìí láàárọ̀ yìí, mo fẹ́ kẹ́ ẹ bá ń pín ètò yìí jáde, ẹ bá ń pín jáde kó dé gbogbo ọ̀dọ̀ àwọn tó yẹ kó dé, ní èèkàn ní àwọn ọlọ́lá, láwọn alágbára, láwọn onípò, láwọn tó jẹ́ pé àwọn ni wọ́n mọ̀ pé báyìí la ṣe ń ṣe é tí ogun òfin ní kó wà nílùú Ṣakí, pàápàá jùlọ lágbègbè rẹ̀. tó bákan náà bẹ́ẹ̀ ni àwọn èèyàn wa tó wà ní Kìṣí, Ìgbẹ́tì, Ìgbòho, gbogbo ibi tí a dárúkọ yìí, gbogbo bẹ̀ ni wọ́n ní àwọn aráabí yìí náà ni wọ́n ti tẹ̀dó sí, tí wọ́n sì ti wà báyìí, pàápàá jùlọ láàrin ìlú gangan, wọ́n ti wà láàrin ìlú. láìpẹ́ yìí náà ni ọwọ́ tó tẹ àwọn bíi mélòó kan, a sì mọ̀ pé lágbára Elédùmarè bá a ṣe ń gbọ́ ọwọ́ òtúmọ̀ tẹ̀ wọ́n sí náà ni. ẹ jọ̀ọ́ a rọ gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà nílùú Ṣakí lọ́wọ́lọ́wọ́ yìí, pàápàá jùlọ gbogbo ẹ̀yin ọ̀gá iléèwé kọ̀ọ̀kan, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ń dá iléèwé aládàáni lẹ̀, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ iléèwé ńlá àti iléèwé kékeré, gbogbo yín là ń rọ̀, ẹ ṣe ètò ààbò tó dán mọ́rán, èyí tó nípọn, ètò ààbò tó nípọn fún àwọn ọmọ wa. Ó ṣe pàtàkì fún wa nílùú Ṣakí lọ́wọ́ yìí. Gbogbo ẹ̀yin aráàlú Ṣakí tẹ́ ẹ wà nírìn àjò, gbogbo ẹ̀yin ọmọ ìlú Ṣakí tẹ́ ẹ wà nírìn àjò, à ń ké sí yín báyìí, à ń pè yín lọ́wọ́lọ́wọ́, bó o lẹ ṣe fẹ́ ran àwọn elétò ààbò lọ́wọ́, pàápàá jùlọ àwọn ọdẹ ìbílẹ̀, torí pé a gbọ́ pé wọ́n ń ṣiṣẹ́ takuntakun nílùú Ṣakí. A gbọ́ pé àwọn ọdẹ ìbílẹ̀ ń ṣiṣẹ́ takuntakun nílùú Ṣakí. Kódà ibi a gbọ́ ìrànà dé, tí a gbọ́ ìròyìn ìlú Ṣakí dé, wọ́n jẹ́ kó yé wa pé bí kì í bá ṣe pé bóyá àwọn ọdẹ ìbílẹ̀ yìí, ohun tá à ń wí yìí kò bá mọ̀ ti ṣẹlẹ̀ nílùú Ṣakí o. Ogun tá à ń sọ yìí ò bá ti ṣẹlẹ̀ nílùú Ṣakí, ṣùgbọ́n nígbà tó jẹ́ pé àwọn ọdẹ ìbílẹ̀ wọ́n ń ṣiṣẹ́ takuntakun, bó o lẹ̀yin tẹ́ ẹ wá jẹ́ olówó, ọlọ́lá, onípò, bẹ́ẹ̀ ṣe fẹ́ rin àwọn ọdẹ yìí lọ́wọ́ tó fi jẹ́ pé ogun ò ní kó wa nílùú Ṣakí. ẹ̀yin aráàlú Ṣakí, ẹ̀yin ọlọ́lá, ẹ̀yin onípò, ẹ̀yin olówó, gbogbo ẹ̀yin léèwé lẹ́ẹ̀kan, gbogbo ẹ̀yin ọ̀gá léèwé, gbogbo ẹ̀yin tẹ̀ ń dá léèwé sílẹ̀, ọ̀rọ̀ kàn yín o. ọ̀rọ̀ tá à ń wí yìí ti kàn yín báyìí. bó o lẹ ṣe fẹ́ ṣe é, ètò wo lẹ fẹ́ gbélẹ̀, ìmọ̀ràn wo lẹ fẹ́ gbé kalẹ̀ tó fi jẹ́ pé arákùnrin tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí wọn ò tí ì rí mú o, ṣùgbọ́n ó kù sọ́wọ́ gbogbo wa. Báwo la ṣe fẹ́ rí arákùnrin yìí mú? Èyí ó jẹ́ nǹkan pàtàkì fún wa nílùú Ṣakí lọ́wọ́lọ́wọ́ yìí. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò àgbáyé níbi tí ẹ ti lóore ọ̀fẹ́ àti àǹfààní láti mọ gbọ́ ètò yìí. Ẹ dákun ẹ bá mi pín ètò yìí dáadáa. Ẹ̀yin agbófinró tẹ́ ẹ wà nílùú Ṣakí, ẹ̀yin DSS, ẹ̀yin ọlọ́pàá, ẹ̀yin sọ́jà, ẹ̀yin civil defence, kí ni ìgbésẹ̀ yín? Kí lètò yín lórí arákùnrin tí ó wọ̀lú Ṣakí? A gbọ́ pé gbogbo yín náà lẹ ti rí lẹ́tà, gbogbo yín lẹ ti rí ìwé, gbogbo bí wọ́n ṣe kọ̀wé jáde, gbogbo bí wọ́n ṣe sẹ́ǹdì lẹ́tà sí oníkálukú yín pé àwọn báńdíìtì wọ́n ti wà nílùú Ṣakí o. Ẹ̀yin ọmọ ìlú Ṣakí, ẹ̀yin oníṣòwò ìlú Ṣakí, ẹ̀yin àgbẹ̀ ìlú Ṣakí,
bá a ṣe gbọ́ nínú oríkì yín ni pé Ṣakí nílé Ògún ọ̀rọ̀ kin àgbẹ̀dẹ ọ̀rọ̀ bàbà àjèjì kì í gà sábàrí tẹ̀rù tọmọ ní bológun. ẹ̀yin náà lẹ tún wá sọ pé ẹni bó bá dọjọ́ eré ẹrẹ́ ní sólógun, bó bá dọjọ́ ìjà ẹ̀rọ ní sí àsábàrí, ẹni àsábàrí ò kọjá ológun òkúkú káré. ẹni bó bá dọjọ́ eré ológun là á ké sí, bó bá dọjọ́ ìjà àsábàrí là á ké pè. tó ẹ̀yin ọlọ́lá, ẹ̀yin olówó, ẹ̀yin àgbẹ̀, kí ni ìgbésẹ̀ yín báyìí lórí ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nílùú Ṣakí yìí o, pàápàá jùlọ lókè Ògùn lápapọ̀? ṣé kìí ṣe pé election 2027 òun tẹ̀ ń bá káàkiri yìí, tẹ̀ ń lépa yìí, òun lẹ́ẹ̀fi kó ìlú Ṣakí sínú páńpẹ́ ogun? torí pé àti gbọ́ bá a ṣe ń yọ gbọ́ bẹ́ẹ̀ náà là ń yọ só, bẹ́ẹ̀ ṣe ń yọ só là ń yọ gbọ́ nípa ìrìn àjò ìlú Ṣakí, pàápàá jùlọ nípa election tó ń bọ̀. tó ẹ wò ó, a ò ní gbára wa lákòókò, a kẹ̀ fẹ́ kí gbogbo ọmọ Ṣakí pátápátá kí wọ́n gbọ́, kí wọ́n sì mọ̀ pé wàhálà ti dé sílùú Ṣakí. ẹ jẹ́ kọ́mọ oníkálukú ká kìlọ̀ fáwọn ọmọ wa. ọmọ rẹ tó bá jáde lákòókò yìí, ẹ̀jẹ̀ ọmọ dágbére. ẹ dákun ẹ mọ̀ sí àwọn ọmọ ní tẹ̀tẹ̀rẹ́ rẹ̀. pàápàá jùlọ mo tún ń tẹnu mọ́ ọ pé ilé ìwé tí arákùnrin tí à ń sọ̀rọ̀ ń pa rẹ̀ yìí tó ń rìn káàkiri, tó ń bojú wo iléèwé kiri, tí a ò sì tí ì mọrú ẹni tí í ṣe, tá ò tí ì mọrú àwọ̀ ọkọ̀ tí onítọ̀hún ń gbé kiri. a mọ̀ pé àwọ̀ ọkọ̀ dúdú ni lóòótọ́, ṣùgbọ́n orúkọ ọkọ̀ náà a ò tí ì mọ̀. ìyẹn ó dó sápá kan báwọn. èyí ó tún dàbí rẹ̀ àwa tá a kọ́lé tí à ń gbé ní àwọn odi ìlú àbí tá a gbé ní àárín ìlú, bóyá àwọn à ń gbé ní new site là ń gbé ní tiwa. àwa náà tá a fìdí, tá a gbé ilé wa fìdí sínú igbó, ọ̀pọ̀lọpọ̀ wa ní ikọ̀ yìí ti kàn wípé kí oníkálukú wa kí a sì wà ní ìmúrasílẹ̀, ká mọ́ sùn oorun àsùntagiré pa á. oorun àsùntagiré pa á kò sí mọ́ lákòókò tá a wà yìí o, kò sí mọ́ lákòókò tá a wà yìí. bá a bá ti ń sùn, ẹ jẹ́ á máa sùn nísùn pé ǹjẹ́ mo sùn, ǹjẹ́ mo jí, ǹjẹ́ mi ì sùn. ká lajú kan, ká dijú kan, òun lóorun tó kù lákòókò yìí. irú àkókò tá a wà yìí kò sí oorun àsùnpajúdé mọ́ fún gbogbo ọmọ kóòtù òjíire, pàápàá jùlọ lókè Ògùn. ẹ̀yin alágbára òkè Ògùn, ẹ̀yin ọlọ́lá òkè Ògùn, ẹ̀yin olówó òkè Ògùn, ẹ̀yin onípò òkè Ògùn, níbo lẹ wà? ẹ má jẹ́ kógun àtẹ̀yìnjà kó jà wá lókè Ògùn. ogun Fúlàní ẹ má jẹ́ kó borí wa lókè Ògùn. ẹ má jẹ́ kó borí wa lókè Ògùn. ẹ jẹ́ á kọ́kọ́ gbé ọ̀rọ̀ election 2027, ẹ bá wa gbé e sẹ́gbẹ̀ẹ́ kan náà. ẹ rántí àwa mẹ̀kúnnù tẹ̀ ń ṣèjọba lé lórí. ẹ rántí àwọn ọmọ tẹ̀ ń ṣèjọba lé lórí. ẹ yéé dupò ara yín, ẹ yéé jà fẹ́nu ara yín nìkan. ara yín nìkan lẹ̀ ń jà fún, òun náà ló ṣokùnfà ohun tí gbogbo wàhálà rògbòdìyàn yìí tó fi di pé ó wọ̀lú kan, tó wá bòlú kan báyìí tí ò wá lójútùú mọ́.
báriwo ṣe ń sọ lọ́tùn-ún làriwo ń sọ lósì. ṣùgbọ́n a nígbàgbọ́ pé Elédùmarè ọba àbí òkè tó dá gbogbo wa sílé ayé kò ní fi àwọn tiẹ̀ sílẹ̀ láṣẹ Èdùmàrè. ẹ̀yin alágbára tẹ́ ẹ wà lókè ògùn, ẹ̀yin ọlọ́lá, ẹ̀yin olówó, ẹ fi owó yín ẹ fi sọ́pọ̀tì àwọn agbófinró, ẹ fi sọ́pọ̀tì àwọn síkírọ́rìtì tó jẹ́ tìbílẹ̀, ẹ rẹ̀ wọ́n lọ́wọ́, ẹ rẹ̀ wọ́n lọ́wọ́, ẹ gbé rẹ̀ lọ́wọ́ dìde fún wọn. kẹ wá wò ó bóyá a ó ṣẹ́gun àwọn aráabí yìí àbá ò ní ṣẹ́gun wọn. ṣùgbọ́n ẹ tún sọ àwọn ọdẹ ìbílẹ̀, ẹ tún sọ wọ́n di ọ̀tá, ẹ tún sọ wọ́n dọ̀tá. bọ́dẹ ìbílẹ̀ bá tún gbébọn lọ́wọ́ nísìnyí, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ alágbára tẹ́ ẹ wà nípò, ẹ ó tún gbé wọn, ẹ ó tún pé níbo wọ́n ti rí ìbọn, níbo wọ́n ti rí ọ̀pá tí wọ́n gbé lọ́wọ́. ṣùgbọ́n ẹ ò mú àwọn báńdíìtì pé níbo wọ́n ti rọ́pàá, ẹ ò máwọn báńdíìtì pé níbo wọ́n ti rí AK-47 tí wọ́n ń gbé kiri, tí wọ́n fi ń pa ọmọlàkejì, tí wọ́n fi ń gba ẹ̀mí ẹlẹ́mìí. ẹ̀yin agbófinró ilẹ̀ wa, ẹ̀yin agbófinró ilẹ̀ Yorùbá, ẹ̀yin agbófinró orílẹ̀-èdè Nàìjíríà, wáì kí ló dé tẹ̀ fi ń ṣe bẹ́ẹ̀? ẹ̀yin alágbára, ẹ̀yin ọlọ́lá, ẹ̀yin olóṣèlú, tá a bọ̀lọ̀ pè é lọ́lọ́jẹ̀lú, tẹ̀sí tún jọ́lọ́jẹ̀lú, tá a tún bọ̀lọ̀ pè é lólóṣèlú, kí ló dé? àwọn ọmọ ẹranko wọ́n ń gbé ọ̀pá, wọ́n fi ń pa ọmọ ènìyàn, ẹ sì ń wòran, ẹ sì béèrè pé ọ̀pá tí wọ́n gbé lọ́wọ́ níbo ni wọ́n ti rí i. ṣùgbọ́n tí àwọn ìbílẹ̀ táwọn náà bá wá gbé tiwọn dání, ìgbà yẹn lẹ sọ pé níbo wọ́n ti rí i. ìgbà yẹn lẹ kó áńkọ́ọ̀pù, ẹ kò sí wọn lọ́wọ́, ẹ kò sí wọn lẹ́sẹ̀. ṣùgbọ́n ẹ ò lè kó sí àwọn báńdíìtì lọ́wọ́, ẹ ò lè kó sí wọn lẹ́sẹ̀. ṣérù nǹkan báyìí ìjọ jẹ́ nǹkan tó dára tó? kò dára bẹ́ẹ̀. ṣùgbọ́n a rọ̀ yín, a tún bẹ̀ yín fúnrú àkókò yìí lórí pé báwo ni ètò ààbò yóò ṣe dán mọ́rán, báwo lè ètò ààbò yóò ṣe múnádóko, pàápàá jùlọ lókè ògùn. nígbà tí mo ti ń mẹ́nu bọ̀ láti mẹ́nu dúró lórí ètò yìí fún tàárọ̀ yìí, a ó tún padà wá títí àṣálẹ́. mo tún rọ̀ gbogbo àwa tá a jẹ́ iléèwé jàǹkànjàǹkàn nílùú Ṣakí o. ẹ̀yin ọ̀gá iléèwé, ẹ gbé ìgbésẹ̀ tó yanrantí, ìgbésẹ̀ tó nípọn, ẹ gbé ìgbésẹ̀ ní kíákíá ní wàràǹṣeṣà. ẹ gbé ìgbésẹ̀ ní kíákíá ní wàràǹṣeṣà pẹ̀lú àwọn ọdẹ ìbílẹ̀, pẹ̀lú àwọn agbófinró lórí àwọn iléèwé wa tó wà nílùú Ṣakí. ní àkókò tá a wà yìí, ẹ dákun, ẹ má jẹ́ á gbọ́ pé àwọn báńdíìtì wọlé, wọ́n kó àwọn ọmọ iléèwé lọ nílùú Ṣakí o. ẹ má jẹ́ ó ṣẹlẹ̀ débẹ̀, ẹ má jẹ́ ó ṣẹlẹ̀ débẹ̀, ẹ má jẹ́ ó ṣẹlẹ̀ débẹ̀. a rọ̀ wá, ẹ má jẹ́ ó ṣẹlẹ̀ o. pàápàá jùlọ lágbègbè ìlú Ṣakí, pàápàá jùlọ lókè ògùn. ẹ má jẹ́ á gbọ́ pé báńdíìtì wọ òkè ògùn, wọ́n wá palẹ̀ àwọn ọmọ iléèwé wa mọ́. bó bá lọ ṣẹlẹ̀ kẹ́rẹ́
tẹ̀rẹ́ yìí tá à ń wí látẹ̀yìn tá à ń sọ bọ̀ wá tó dàbí àwàdà tó dàbí eré ẹ mọ̀ pé kì í ṣeré kì í ṣàwàdà. ẹ ṣé bàbá mi ìyá mi Olúwafúnmiláyọ̀ Olúwafẹ́mi wọ́n tún ti dé òkìtì náà wọ́n ti wọ èkìtì ṣe ẹ ti gbọ́ ṣe ẹ ti gbọ́ kò wá síbi tí wọn ò sí mọ́ báyìí kò síbi tí wọn ò sí mọ́ tó ẹ jẹ́ wá sáré tàtà sọ́dọ̀ ẹ̀yin tẹ́ ẹ lẹ́yìn jẹ́ alágbára tẹ́ ẹ lẹ́yìn ní oògùn ẹ̀yin tẹ́ ẹ lóògùn tí oògùn ń bẹ lọ́wọ́ yín nílùú Ṣakí lágbègbè Ṣakí lókè Ògùn lápapọ̀. ṣé ẹ mọ̀ pé ẹ máa ń sọ pé agbára wà oògùn wà ṣé kì í ṣe pé oògùn tó wà lọ́wọ́ yín oògùn tẹ́ ẹ fi ń ba tọmọlàkejì yín jẹ́ ni àwọn oògùn tẹ́ ẹ fi ń ba tọmọlàkejì yín jẹ́ yẹn tẹ́ ẹ fi ń da ayé ọlọ́mọlọ́mọ rú tẹ́ ẹ fi ń gbé ipò gíga tẹ́ ẹ fi ń gbé wá sẹ́yìn tẹ́ ẹ ń gbé wá sílẹ̀ ẹ ò ṣe lo agbára wọ̀nyí nírú àkókò yìí fún àwọn báńdíìtì wọ̀nyí. àkókò ní láti jáde láti gbé àwọn agbára tí ń bẹ ńlẹ̀ tẹ́ ẹ lọ́ wà ńlẹ̀ àkókò rèé o láti gbé e jáde. àkókò nìyí ó ti tó fún yín láti lo agbára tẹ́ ẹ níyẹn nírú àkókò yìí. àkókò rèé lájẹ́ pé kẹ́ ẹ gbé ọ̀fẹ́ àbí àwọn idán tẹ́ ẹ ní tẹ́ ń lò tẹ́ ẹ fi ń pa ọmọlàkejì lẹ́kún tẹ́ ẹ fi ń gbowó lọ́wọ́ ọmọ ọlọ́mọ tẹ́ ẹ fi ń sọ ọmọ ọlọ́mọ sínú ipò àìnímọ́. kí ló dé tẹ́ ẹ fi lè lo àwọn agbára wọ̀nyí tẹ́ ẹ lè lo ipò wọ̀nyí láti lè fi gbà wá kúrò lọ́wọ́ àwọn ìran Fúlàní àgbénipa wọ̀nyí. a mọ̀ tó dúpẹ́ ẹ̀yin ará Ṣakí ẹ̀yin ọmọ ìlú Ṣakí mo bá yín yọ̀ mo bá yín yọ̀ torí pé a gbọ́ nínú ìrìn àjò yín nílùú Ṣakí pé ká mọ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá kan ń bẹ̀ bàbá tí wọ́n ní á mọ̀ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ yìí àgbàlagbà ni wípé bí ẹ bá ṣe pé ọlá bàbá yìí nílùú Ṣakí ogun báńdíìtì ogun Fúlàní ọba ti jẹ ìlú Ṣakí run. bàbá náà wọ́n pè ní bàbá wòlíì wòlíì ni wọ́n pe bàbá yìí. mo mọ̀ pé gbogbo wa tá à ń gbọ́ ètò yìí a ó ti mọ irú bàbá tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí pé bàbá yìí òun ni ò jẹ́ kí agbára àwọn Fúlàní ká ìlú Ṣakí. tó àwa rọ gbogbo ẹ̀yin ọlọ́lá ìlú Ṣakí láti lè fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú bàbá tí wọ́n ń sọ nípa rẹ̀ yìí pẹ̀lú àwọn ọmọ ọdẹ tó ní àwọn ọmọ ogun tó ní lẹ́yìn tí wọ́n ń fèsì àwọn aráabí. ẹ darapọ̀ ẹ fi ọlá yín ẹ fi owó yín ẹ fi sọ̀pọ́tì wọn. ẹ jọ̀wọ́ ẹ gbọ́ wọn lọ́gàá báńdíìtì wọ̀lú Ṣakí wá ó sì gbé mọ́tò dúdú ó sì ń gbé káàkiri ó lórí láyà ó wá ń wo gbogbo iléèwé kiri lọ́kọ̀ọ̀kan ní ṣàbẹ̀wò iléèwé. ṣùgbọ́n a ò tí ì gbọ́ pé ó sọ̀kalẹ̀ tó bá délé ìwé kan o a ò gbọ́ pé ó sọ̀kalẹ̀ níbẹ̀ ṣùgbọ́n tó bá ti délé ìwé ó ń páàkì ó sì ń wo
bí gbogbo ẹ̀ ṣe ń lọ bí iléèwé yẹn ṣe wà sí. Kódà a tún ti gbọ́ pé ẹ̀yin oníjẹkújẹ tẹ́ ẹ wà nílùú Ṣakí, ẹ̀yin tó jẹ́ pé owó tẹ́ ti fi ta gbogbo ìran sínú ogun nítorí owó, ẹ̀yin ẹlẹ́sìn ẹ̀yin lọ̀rọ̀ yìí ń bá sọ̀rọ̀ báyìí lákòókò yìí, ẹ pa ẹ̀sìn tì, ẹ gbé ẹ̀sìn sẹ́gbẹ̀ẹ́ kan náà. Ogun náà lẹ ń fi ọ̀rọ̀ ẹ̀sìn iná lẹ fi ń fà wọlé. Ọ̀rọ̀ ẹ̀sìn ogun ló fi ń fà wọlé. A tún ti gbọ́ nínú ìrìn àjò pé arákùnrin tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí wípé wọ́n ti tún fún un ní ààyè níbi tó tún ń kọ́lé sí nílùú Ṣakí báyìí. Bá a ṣe tún gbọ́ lọ́wọ́lọ́wọ́ náà nìyí, ìpè tó tún fún un láàyè tó fi ń kọ́lé. Ẹ̀ ń fún ajagunta àwọn agbébọn, ẹ̀ ń fún wọn lẹ̀ tí wọ́n fi ń kọ́lé sórí ilẹ̀ bàbá yín kí wọ́n lè bá tètè kó yín lẹ́rú, kí wọ́n lè bá tètè fogun jà yín. Ṣáwa là ń fogun jara wa ni àbí wọ́n ń fogun jà wá? Ẹ dákun gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ bá mi pín ètò yìí káàkiri. Mo fẹ́ kó débi tó yẹ kó dé. Ẹ ṣé púpọ̀ fúnrú àkókò tí a gbà lọ́wọ́ ara wa lákòókò yìí. A ò ní rí jù báyìí lọ ní àárọ̀ yìí. A ó tún padà bọ̀ títí ọwọ́ ọ̀sán sí ọwọ́ alẹ́. Gbogbo bó bá ṣe ń lọ, a ó tún padà wá, a ó tún wá fún wa lábọ̀. Ẹ ṣé púpọ̀. Koiki Media, bringing the work closer to your doorstep, náà ló ń kéde fún gbogbo yín tó sì ń bá yín sọ̀rọ̀. Ẹ ṣé fún ìfẹ́ tí ẹ ní sí ilẹ̀ Kóòtù Òjíire. Ire o.